Bíbélì kíkà lédè Ìjẹ̀bú pẹ̀lú Olúṣẹ́gun Ládégbùwà. Kúwe títù orí kẹta bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ kìnnẹ̀ títí fún ìkarùndínlógún. A ní wọ́n níran láti máa tẹríba rọ̀ wọn òjòyè àti rí ọ̀wọ́n aláṣẹ, láti máa gbọ́ràn sùn wọn nẹrún àti láti múra sí ìwúwà èbójúmú. Wọ́n máa sọ̀rọ̀ nìkan níní bí o. Wọ́n dẹ́rì ọ̀fọ̀ wọn sì jàgídíjàgan. Ṣùgbọ́n wọ́n jẹ́ ọ̀nẹ́ pẹ̀lẹ́. Wọ́n máa fúwà tútù hàn dídéde ònìyàn. Tó dá ọ̀fọ̀ àwa ti ka ẹni tíjà aláìgànnà rí. Nàdọ́kàn aya aláìgbọràn aṣáko ọ̀nìrèmsẹ́n oríṣiríṣi ìfẹ́kùfẹ́ àtàdùn ayé. Àwa nínú àrùn kan àtúlára àjẹ́ ọ̀ní ìrira adẹ́m kórìíra ọmọnìkejì rẹ ni. Ṣùgbọ́n náà dérí ṣeun Ọlọ́run olùgbàlà ẹni àti òfẹ́rẹ́ sí ònìyàn dẹ́fara hàn. Èèṣì nípa òṣèrà ṣe inú òdodo. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí àánú rẹ̀ lòun fún gbàbàlà nípasẹ̀ ìwẹ̀nu àtúnbí àti sọ́dí títún ẹ̀mí mímọ́. Lòun túlérgó rẹ ní nọ́pọ̀ yanturu nípasẹ̀ Jésù Kristi olùgbàlà ẹni. Ká lè dá wa náre nípa oore ọ̀fẹ́ rẹ̀ àti ká lè sọ wa di àjogún gẹ́gẹ́ bí ìrètí òye àìnípẹ̀kun. Òkodoro ọ̀rọ̀ tí ọ̀rọ̀ náà èmi dẹ̀ ń fẹ́ kú ọtẹrun mọ́rùn mọ̀ ń wí gidigidi. Dídédé ọmọ rẹ̀ gba Olódùmarè gbọ́. Wọ́n lè máa tọ́jú àti ṣe òṣèré bójúmú. Tó dá ọfọ lọ́kọ̀ náà sunwọ̀n àti fọ wọn ṣàǹfààní rónìyàn lọ́pọ̀lọpọ̀. Àmọ̀ṣá ẹ̀rí ọfọ yẹra kó inú béèrè pàlápàlà àti ùtàn àti àrọ̀bá rọ̀húnrọ̀hún àti ùjiyàn àti ùjà nípa ti òfin. Nítorí ọfọ aláìlérè àti asán dídédé náà. Rí dájú ọfọ òkọ ọ̀nìkanírè bá ṣe aládàmọ̀ lẹ́yìn òkìlọ̀kìnẹ̀ àtúkejì. Nítorí ọfọ ọlọ́kọ̀ ònìyàn bá ó ti yapa ó ti ṣẹ̀ ọdẹ ti dá ààrẹ nẹbi. Náà dérè ń bá dẹ̀ràn àtẹ̀máṣẹ tàbí ti kíkú. Rí ọfọ òṣègiri láti súre yọjú sí mi ní Nikopoli. Nítorí ọfọ ibẹ̀ ni mo ti pinnu láti lo àkókò òtútù rèmbáì. Tọ́jú sena amòfin àti Apollo ní ọ̀nà àjòrún wọn. Ó dẹ́rì ọfọ wọn ṣaláìnẹ kurunkurun lè ṣe pàtàkì rún wọn láti nẹ. Bàmí kí dédé wọn nìyẹn ẹni rè va nọdọ rẹ. Jẹ́ kí wọ́n kọ́ láti máa wúwà rè bójúmú. Bí ohun ra lè ṣaláì nílò. Wọ́n má ba yàgàn ohun rè. Dédé ọmọ rè nọ́dọ̀ rè mi gbóṣùbà kárí rẹ o. Bàmí kí dédé ọmọ rè fẹ́ràn ẹni nínú gbàgbọ́. Kí oore ọ̀fẹ́ kó wà pẹ̀lú dédé rẹ. Olódùmarè kò bùsì gbígbọ́ àti kíkà ọ̀rọ̀ rẹ̀. Bíbélì dùn ká lédè Ìjẹ̀bú pẹ̀lú Olúṣẹ́gun Ládégbùwà.